gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ lórí ètò yìí tá a bá sọ wípé Yorùbá lákọ̀tún kí la fi máa ń dáhùn àfihàn àwọn àgbà ọ̀jẹ̀. àṣà wa èdè wa ẹ̀jẹ̀ àgbélárugẹ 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 ṣe àgbélárugẹ àṣà wa èdè wa ẹ̀jẹ̀ àgbélárugẹ mo ní àṣà wa èdè wa àgbélárugẹ. Mo kí gbogbo yín káàbọ̀ sí Yorùbá Lákọ̀tun. Ètò wa ètò yín, ètò tó sọ nípa àṣà wa. Àní ẹjẹ́ àgbé lárugẹ, ẹjẹ́ àgbé lárugẹ, àgbé lárugẹ,